ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Ẹ dúró ná, iṣẹ́ ọ̀lẹ́ ń ṣe. Òṣèré orí ìtàgé. Mo máa ń kéwì lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ gbé eléré orí ìtàgé, ṣebí Yorùbá lẹ fi ṣe eré. Bẹ́ẹ̀ni. Kí ni ìyàtọ̀ láàrin irínwó àti erinwó? Nǹkan kan náà ni. Wọ́n lè pè ní irínwó, wọ́n sì lè pè lérínwó. Ẹ dúró. Ẹ má ìyọ́ mo mọ̀. Irínwó ni òǹkà. Erinwó ni tí erin bá ṣubú. Nínú ẹlẹ́dẹ̀ dúdú. Funfun, pupa wọn ní kí á mú kan níbẹ̀. Kí ni nǹkan tó wọ́pọ̀ tó jẹ́ kò ṣeé má ṣe fún ẹlẹ́dẹ̀? Ìdọ̀tí ni. Ẹ wá wò ó, wọ́n ní nínú ẹlẹ́dẹ̀ dúdú, funfun àbí pupa, ó yẹ ẹ mú kan bẹ̀. Dúdú ni màá mú. Funfun ni mo máa mú.